Ago ni le se ta wole o, ago ale jo se ta ma bo ba bando. Ago lo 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 tu bo. Ago lo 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 se le ke jo bo. Ago lo lo ago la wole. Ago lo lo ma ja ba ni ja. Ago lo lo se le ke jo bo. Ago lo lo se le ke jo bo. Ago lo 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 tu ma ja ba ni ja. Asabi o gbadun po ni akan lere oni lo ni je ni abe lowe oni lo ni je ni ta abe lowe apuroro bi eni sun bi obode bi ni o apuroro bi eni sun bi obode je sa to loje ara ode ajanu ti de akola wole yin ni oje omo apejoye bi oba si ola na isu ibade lubo ti oba si ola akola olootu omo adabanija wo ba ni ta lo seto nbadan to gbe ibadan lo sa America ri wo ba ma be wi pe ta lo seto nbadan to gba ibadan lo London ri wo ba ma be wi pe seto seto wo ni ma seto nbadan to rin kaakiri agbaye ni adupe adupe pe okun ore nla lọlọrun fi wa se fun badan olorun lo mi fun badan pupo pupo ago alejo se ta ma bo ra bando ago lona bi o ba si olara si di ayinde ni badan awon eyan ba gba wi pe ta lo ko fuji la nbadan ola wole ago lona ma da ba ni ja bi o ba si ola dauda epo aka won o ba so wi pe ta lo le lo dollar ko lo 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 ko belere ko fagagbaga ko si danja kadi mo rati ojo ti dauda epo akara o pelu en la egun magaji pade egun magaji won jo pade sale ko gbo yen kwa ni jona ni olagbara po obode bi ni o apuroro bi eni sun bi obode ara o ha asabi wo won binu na dollar olu oje omo apejoye aje subula lara lara dele ni aje subula jero aje o odele ni aje subulu lọwọ rẹgọ aga amọta ede gbogbo wọn lo do re gbogbo subulu mi faya ti mi aje oniso obo je ran ogede lo je lale efe o de akara mo gbada aka gadagba lo wonu epo pariwo aje alaje mi oni yo bugba mi je ase owo ere o ma segi lo wo wa ara o ma la pola soro ogbegbe kan ogbegbe kan to gori iroko ni ba n pariwo aje tantantan o ni alaje eni ki n la kinu obi ni alaje mi n la loni ki n ro mu sokun ki n ro mu sede ki n ro mu sejigba ba ba aleke loku. Kaabo. Talu fe je dodorin. Awa fe je dodorin. Eh eh. Lawa la ja sakirat. Awa fe je dodorin. Ninu awon elere tin lo dollar nbadan lowo. Awa fe je dodorin. Sakiratu salam salam. Awa studio pelu mi leni. Begadi o gbina kaakiri agbalaye e ma banki sakiratu salam salam. Eleyi de be confirm. Bẹẹni. To ba je ni be. Won o ni ka ba mo kan jeun. Ta lo fe je dodorin. Awa fe je dodorin. Lawo alaja sakirati. Awa fe je dodorin. Amo ke salam salam. Awa fe je dodorin. Sakiratu amo ke salam salam. Bi o ba sola sakiratu amo ke salam salam. Wọn ọba pọ́bìn wo lọ́kọ fújì tọ́ là ń bàdàn. Nígbà tí ń bọ̀ ẹntọ́rẹ́jì tọ́ tẹ̀lé tó mẹ́ẹ̀ẹ́dógún. Alájà Sakira tún mi ìyálà mọ̀ kí a dé. Àwọn eléyìí ń kọ kílásíkà láyé. Ọ̀rọ̀ àwọn àgbà ni mo rántí. Mo rántí ijọ́ kan tó kìmí kìmí. Kódà mo gbàgbé pé n ò tí ì repo inú mọ́tò pé epo mi tan náà wọ patí ni. Mà á gba gbogbo owó tán aṣẹ́wó tún tẹ̀lé mi ẹsikísà ẹsẹ́wó kan lẹ́ẹ̀kan. Àsìkò náà retí mo dúró de ti pẹ́ ti pẹ́. Mo tún gbé aṣẹ́wó ní pàjáwìrì. Ewé mi
bi mi ko eni tori e ba ma wu olori yanrin o yato fo lori gari mo ba gbe asewo lo si di atm machine mo lo gbo fun alaja sake rap salam salam ki won le mo pe won ti e ba nki promoter mi ya obama o se sojo bi ni la america banki mo fe ko gbe owo le sa america Here, Obama, America, me, Muki, Mama, Quadrin, Lodjo, Otta Sugaja, me, Ashapu, Podula, Lomota, Lafia, Arab, America, Uncle. Emi Lola, Ade, me, Shakira, Lunki, Amokade, or Boring. Oba ori fe di meji en to mo nkin lomo de oba ori lo ade l'America o lomo deji de lade o majo dija o mo okin lo ba eye loko otan suga ja mara won o jura won lo ki se tenu eh eyi tagbede pele ke ara mi tun otan banki ya oba ma ya yesufu Iya Obama esoko. Eh? Ma mo ni Yusuf esoko jo. Gan tabi amo kan so. Sugaja. Igba torin mi ka lara o ni e wa yo mo leyin mi. O n disturb mi ko je kin jo. Ah, ki won wa yo mo le. Owo ni ni. Ile ti ko pelu mo to to bayi. O para do mi lo ka pa na fun mi da. Sakira tu mo gbadun record yi o sese jade sita ni kini title e ore ni favor ore favor ni leyi sakira mo de sakole opo ni de ti re ti e ma mare mare mi o ti wa la le baye ri e ku amoju ba oba o mi so ma pe de je ni je mo ye ba o lo se ma pe de je ni Oda ko to gba gbogbo asiko mi ta won odo gbo bayi ogbo ti si da na re e je mu die wa ninu oro e gbaju gbaja wole olokiki ti mo nso fun yin lekan prophet mu idin kasali e wa nkan fidile o tabi ke fidile nkan eyan abiamo aye abiamo orun mo fe soro prophet mu idin kasali fun yin leni prophet mu idin kasali e gboro e Mojuba alaye mojuba lorun ogagan ona lalakeso ibi ajana ku ba je ti oyo igbe loju be o ti o sele kejo o sele kejo o sele kejo Mo debi dede ajana ku mo koja mo ri nkan firi mo ki o pupo pupo omo mi ori yo mi am sad o lo dollar yi ko ni faya mo lo emi gba pe o n lo dollar lowo opolopo e mo asiko ni nkan Igba laso, igba lewu, igba lodore koko ni le lorin. Oye ko lalu barika ju be lo tori aye tesin oje irude oje ini elekeje o ma lu barika tun ni o. Nti ojo lalu barika o gbagbe lojo ti mo fi o dele lori eto mi, mo fi o dele lori ole efe mo wa lo si maka njo na. Won sadua meji won sadua ara mi, mo se nde Saudi ninu umura njo na lo ninu awe, mo lo se umura ni Saudi mo wa bo wa yipo kale oluwa mo ta wa afu kale oluwa mo ni wo olohun o bo ba nbe nsa ti ola re irawo ti ma joyan lowo irawo teni kankan ele do bo laye ba nfun omo mi am sa ti ori yo mi olohun jo na ni eh o ti de o ti de o ti awa gbe irawo ohun agbe fun o agbe fun
ese ta gbe irawo fun amza ati ori yomi ese ta gbe dollar fun lasiko yi so nikan ni soro soro tin be lori radio ni re soro soro won be kaakiri ori radio radio jogun radio jogban won yan wa je yan wa je yan wa je won yan wa ta olodumare lo gberu re dede olodumare lo gberu mi dede ti oba si ola aru mi ti oba si ola aru re iya ni oba je gbogbo presenter pa ibi toro radio de loni egbo bi mo se nwi emi ngbadun o ni fresh fm ti mo wa omo mi loni bi n ba de baba de baba de baba de ni won mo gbe mi lowo won mo gbe mi lese en to ti e ni be gangba ti o ni wo nloju mo nlo ilu ebo se o wa isi be lai se pe eyan gbori omo pamo sinu ile ti o si gbe owo sile ti mo wa lo ilu ebo mo lo america le meji laarin ose meji so isi be laarin osu kan mo lo america le meji e wo won ra ticket 580 kan 565000 kan emi ngbadun bi ti mo wa bo ba je presenter ti won fi ara lori pa mo ri mo mo ra tori bojo oja oba ti pe eyan o gbodo bere ku topa baba awon o be eyan ba danwo iya je gbe ni o jo nto nla je fo lori olohun o gbe to re fun gbogbo en ti yan o je ti yan o ta olohun o gbe to re fun e se to lo ngbe to mi fun mi awon kan mo sin won fodun okan ni logban ngba won ku on radio won won ti e tun tiranga kaka ki won ra mi eye ki won gbe le lope omo okare omo odo re won ni bi ti won ti gba pension ka e ma wu awon eyan aye toto aye aka olohun won da fun yin olohun won da fun mo yin olohun won da fun le yin olohun won wo lasiko ta wa yi gbogbo en ti fi ajo mo ni keji olohun fi ajo hun na ase ama dun eni ta muleru eni ta nfi ya je boba ja titi mugun ba ja ma yan lowo to wa ja losan kan orukan won oga mi opo mo se re lejo won o gbe lo court won jo ma lo court won jo ma kese ka bo sokoto nijo ti won ti ya ti won fi ya je ori yo mi am sa ti mo so fun ni aburo mi wa fọkan re balẹ boni se da to olada ju be lo boda mi kini ma se bayi mo ni fọkan re balẹ afi to ba je wi pe o ti se loku aye tension oje irudi oje ori be abi ori be ori yomi amsati loju ota re lo ti ma logba gbogbo en to ba ni omo logba o lo mo gba ni ola ya nabi waju olohun oro amsati mo gbe won se gbe kan eyun ifafiti lori oro muridin kasali ti mo nba bo abi ni lu sanu osa kan orukan ni abi mo wa osuko jaye gbogbo eyan ni eku ewo omo olohun owo ngba won owo owo ti won ye wo awon ti won we ma olohun seun omo wa lo dei obi ni baba re nbi tele o wa jaja bi okunrin to bi iru ki leleyi adupe olodumare olohun omo se o won wa bere si ni fayo fo lori e bo ba sokun yin bayi won je ja si lenu won je ran si lenu lai mo wi pe ojo waju won o koro popo kope ko jina osan gangan ni jija ni lu saanu iji nla belule ni lu saanu ategun buruku I belule on pa gbogbo eyan o se n fopolopo loju en to ba igbona odun na lo lonka ni ba gbe hodi wo lo sibito iya re si ni alaabo ara lohun na iya to bimu idin kasali ona ni pe ni jade e o gbe omo re maya o didi gbadigbadigba o dolu yoro e dakun e gba wa won toju e lolu yoro titi nigba ti ogbo won ni e koja lo si orita mefa be ba dorita mefa apa awon ebo oka nbe asiro ni gba awon debe ti anyanju re bi osu mefa apa oka won ni ka ma tanyin o ibi toju muidin kasali dei mereku loku nbe e ma gbe lole olohun o wo mo ifun yin bo se wo ti enu owo o losan kan orukan owo losan gan oba makin owo nkutukutu oba igbo owo wahala yi
debi wipe ni bi titi n te o pe ka ma rakoro ka ma se bi a ba gbonje fun ngba mi ngba ti o riran omo keke eran o ti je daji re tan onijo kan oro to so fun mi to pa mi lekunu onijo kan won gbe meme ateko fun oni bi to hun tin tarara ohun omo pe eran ti gbe meme hun lo n ba lo ewe re gba koda o mu mi de ede bi to ti sele le ede won ni sanu o lo n ba lo ewe re gba mo eran le ni ya hun ba bu ekun ah won o pe won o fun oni meme mi bi meme fi mi je o je we re be ni n ba lo sugbon mu edin ka sale o ti mo po ohun wo ko sobo ijo ya re ku lo to mo o sa ri ti gbogbo eyan sokun na ni ko kuku riran kin la sele won ni bo ba ti e wa gbo o mo pe ori ya re latale ana o mo pe lala ti lu oda o iya re ti ku ah ni ka sale ba ki orin mole pelu omi je buruku loju ah o mo se o mo dun ni pe iya to bi mi o si laye mo iya mi o je won mo ah gbogbo ara adugbo gbekun pe nkan de mu idin ka sale o wa ko hun nikan fiofio ohun ati baba re loku to baba na nko pa onko pa on toju mu idin ni kasali e wa mojo kan ti mu idin ni kasali oko ja aye o ba so fun baba re awon elegbo mo kiri bo n re sise n kiri nisin laye igba na o n re si opo elegbo lo wa ba ni baba awon on ni mu idin ni o bo ba se tan e ba te je ku lale ana gbe kana ke ko wo mu re emi nlo ko ti n ba de losan a wa ro mo lata je o ba ni baba mi nje ba loni o baba mi nje ba loni o kin lo wa wa je se mo pe ya si mo ju je omode lego kin lo wa je elegbo ni egbo ni kiri egbo ororo o le ti hun ti na o ni baba awon ni duo nbe jo won lo bo pe legbo wa o n ba ro pe egbo ni a lo pe wa looto bi an se mu pasande nu won mu pasande ifai ah egbo lele ra wa fun mi pasan le mu wa yi inu ba bi mu idin lati keke lo si ti lagidi bo se madanu pe latenu oni lo ohun oni biyin le re po n fe re gbo mo ohun oni biyin le re po n fe ra nkan kan mo kini o ri oba mada oba wonu gbo lo o wonu gbo lo kin lo lo se nu gbo so fe para re ni abo fe committee society abi olore benikan ninu gbo o denu gbo ageju igbo dake roro fiofio awon oge ogan nje ki lo wa se nu gbo olohun na fe segi bo n ba segi ki lo fi se olohun olore ta owo to n ba tagi ohun o fi re gbo lola ah gbogbo àwọn tó wò wọn rẹ́rìn pé ṣègede ń dákúọ́ oníka méjì náà ń fẹ́ dán síbí wò ẹ máa lọ bọ́ ọ bá lè gégi mú ìdín kàsálí mọ̀ wọ gbó o ọmọ gégi o oru ẹrù igi oru wọlé lákọ̀ọ́kọ́ ó dijọ́ kejì ìjì tó kọ́kọ́ sẹ́ bó ṣe sọ̀tàn náà fún mi kò gbowó igi náà dùn ní ọlọ́run lọ́wọ́ ẹni tó ṣẹ́gi fún o n tọ n ge ni is coming lo le ge mi wa n to kuku ge wa na we gbongbo lori ko ru we gba o wa n lo be o n lo be bi nkan se n lo e wa gbo n tin to wa sele leyin re re o mu idin kasali lo ba dijo kan lo ba tun wo gbo lo bi ba si ti n gege ni o ma korin o ma se o ma dun ni pe iya to bi mi o si laye mo iya mi o je won gbogbo eyin te n gbo mi loni bo ba toju iya re o ku owo re iya to bi o ti iya meji e bi eyan woli e ti koju iya elomii si afa buruku o ti koju iya elomii si pe iya re ni se o elomii lala ori iya re loju orun gbogbo wahala to ni iya awon ni seun ni oba kiya e mo ni e ba iya re soro kasali wo gbo o wo gbo ase gita o sari wipe ohun rin bi se rin ti ma pada lo pe oba di lawu bo se sonu sinu gbonu ah
o si rin lata aro ti komomona o ko si se ni ti ka sale oke si wi pe e dakun e fona mi sugbon to fi mo pe ah nkan ti sele sohun ogbo ti awon eye ti mo dun lale ogbo ti won ke si o ah oni tan mo ko lo dun yi o ndaran o wa joko toro ti rin o ti re o joko feyin ti gi kan eyin to fi ti giun lowo an wo iwaju sunukun wi pe bo n lo won se gbe si aye hun bo lo n fe se gbe si aye hun bo ni o se gbe si aye e ibe ni le suba kin lo sele simu idin kasali mo n gbo ngan bo mo n gbe woli olokiki bo en ti mo n so fun o yi bi ba n bo nisin oko olopa pelu convoy o kere pin ogun moto otele olodun ti de fun ololori oke alase yori nbadan mo n gbe bo lose ti n bo gbegede o gbina yo si ma sadu ati omo gba loju ese o mo pe mo so be fun o kin to gbe wa mu idi n kasale o koja iran ti okile ati n wo balabala bo ba ju si office on aimo yen to ti soran fun to bu ekun loju mi e je ki n lo sodo alaja na tori n o fe da won lagara alaja mi otodun melo te bere orin fuji yi na o tu ogun odun eyin kenkele beeni ah omo odun melo wa ni e ba n koju camera si won ojo eyin ga to omo odun melo te fi bere fuji logun odun o tori yo sa ni yo odun te eyan to keyan o to bere fuji logun odun gbogbo oju to ri mi eti to n gbo mi leni ton ba wo gba na sisin won mo ipo to be won mo ko to be won fi kun o to be lati gba ogun odun te ti wa bere on awon orisirisi awon nkan kan wo le ri to je pe e le ranti pe mo pade awon nkan kan se mo pe ke yeni kile omo su ehe aru awon nkan wo le ti ri e wo tin ba ni ki ma so mi le so ton eh tora koko ta wa yi tin ba kenu bo ma so de bi pe yo gba mi ju wakati kan lo bi iru ewo e so koko bi meji nbe ojo ti mo oko lo sodi orin eba mo pade eyan nla ko olorin lo na o nse olorin o eh eni na wa wo mi titi mo mo pe ton ba wo video tale yi won so pe lo to ni Allahu Akbar o ni ejo e fi omo yi ile e je ko mo korin fun mi eh o ba je mi nikan lo e yu enikan soso ni o eh oju si ti mo nkorin o ti e mo pe yo da bayi eh on to ba lo nikan ni o ni to ba je onikan ni mo nkorin fun o ni to ohun gbo yi o te ohun lorun iru eni be eyan ma da ko re ni tori won ni yin keni se mi ta lo n to hun alaji lami di ajadi to n ta taya Allahu Akbar ni o le gbagbe ojo na lo wa bere si ni korin fun lo kunle ni won nikan mi won wa wo mi won le jeun Allahu Akbar won le mu atodun na bayi ko si nkan ti baba na le se iwo ni won pe pesan ni yo pe mi pe iwo na wa sere osan salam oya koko bere orin tin ba ti setan elomi atun korin sugbon wo na ni alaji akilapa won ko lo n ba wa fe orun kewo amina lodun na kan to seto kankan emi lalaji lami di ajadi o so wi pe oya salam wa korin o na lo wa dun ta ba wa si ro odun na sisin yi o ti pe eni ewa ko o le ba aya ninu awon arin ajo terin ni jowo ninu yin dunju pe ijoba eninu mi dunju ojo tinu mi dunju laye lojo temi na ti e korin ni waju governor lamade sina sugar ti ja ti gbogbo ero pe benga deboye lo smc lodun na stella obasanjo iti ku emi nikan wa duro lori oke tentin owa n wero lo sara ta di olawa ni omo yi ni kokoko beri orin be ba bo ba de se nko na ni ke ma gbe ni live o tan alhamdulillah gbogbo e wa lo be lori television ina lo wa telejo yi ewa wa ke wa mu namba yi o Alo fe je dodorin Alo fe je dodorin
Now I like a shakirat. Awa feje dodori. I'm okay, salam salam. Awa feje dodori. Obo bini tumpo fuji. Awa feje dodori. Ido mpo jade. Ari di gani walai. Uta son son fuji ni. Ele yi debe konfa. Obo ni to baje ni be. Mwa u ni kaba mponche. Unta lu feje dodori. Awa feje dodori. Alaja agbokpe. En palema en mura lati re koja lo si awon ilu okere boya le gesi ni aba america won ni eti eti mura tan patapata nbo le da gbogbo awon boys atawon omo se yin atawon obinrin ti an tele yin si kokan ti o se won tori ara gbigbadu ana ninu orin ti mo ko mo ni basiko basiko ati su ba ti to enu furo alani lalai sisoro asiko na re ti mo duro de ti pe ti pe asiko lo si de ti sayin soro mi akoja ewe mi ohun re eje oje furo alani lalai sisoro asiko na re ti mo duro de ti pe ti pe Baba ti sayi soro mi akoja ewe mi to re eje oje ise ti mo yan layo ori mi o mo da ise ti mo yan layo ori mi o ti won ba fe pe yin sere number wo ni ki won o pe yin si 08026196944 E tun pe lekan si 08026196944 Oma la pata won nani oberan ode nani apowo Ma lo skoda awon ode nani apowo ibi amo ke nani awon ololufe mi E ma sa idagbere fun ate ban lo e pada wa si studio yi lekan si lati wa dagbere fa awon ololufe yin wi pe o tun digba kan na Emi amo kenna ni awon ololufe mi toran mori mi wu dada won fowo ye mi si repete E ja forin ka gbogbo enle e ba n forin ka nle ka ma fi yen se lo fun teni akola wole mo je olootu omo adabanija omo eni ijo oba ti pe re lokun omo sasa lo je omo wa mu mi wa mu mi e ti mo fi meye wado lo n pe tu omo gbon sasara olube e la mo ko won o gbodo je ye ga e ba fe pe mi lori number mi 08033 19700 e gbo le kan si 08033319700 Aye kala layo kapa denre o ane dolodi lenye arawa. Ya Obama mo kio kupo. Mo kio omo mi alalu barika. Sina o yilola awan yeni mi ilu Amerika jige jige. Ogbolo gbo presenta to jekwe. Bo bawa nila entertainmenti. To oba Los Amerika afi to oba de Houston loku lo ne furibale. Fon sina. Sina o yilola babare lo bio. Kala layo kapa denre o ane dolodi lenye arawa. Alaja oni. Gbogbo opo lo ti sun kan mi opo orin ti sun opo irun ti sun alubarika gan odololade mi ma lo wa mo tara sasa mo ko mora ni temi oro mi no so ni gbogbo igboro omojo mo lo mo da kan fe e ma fo mo wo mo ke ma ba ni popa wani e mu bi e te Wani emu di ekele lo